ẹ̀yin èrò níbo lẹ ń lọ tẹ̀yìn tó gbà lọ́wọ́ yín. À ń lọ sáàfin ọba rere pẹ̀lú orin yíwá. À ń lọ sáàfin ọba rere. À ń lọ sáàfin ọba rere. À ń lọ sáàfin ọba rere. À ń lọ sí lẹ́tọ̀ dára. À ń lọ sáàfin ọba rere. À ń lọ sí lẹ́tọ̀ dára. Nínú ìrìn àjò mi bẹ́ẹ̀ ni mo kọrin, mo tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lòdì nínú lọ́tà gbé dìde pariwo, Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àwọn fẹ́ rí Jésù kí n bá wojú rẹ̀ ìwọ̀n kan, kí n má kọrin tìjú nípa oore rẹ̀. Nínú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ̀ ìjàta mo dé ilé mi. Ẹ̀yin tẹ́ fẹ́ Olúwa, ẹ fi ayọ̀ yín hàn gbogbo ayé. Ẹ jùmọ̀ kọ orin dídùn, ẹ jùmọ̀ kọ orin dídùn. Kẹ̀sì yìí tẹ̀nọ́ká, kẹ̀sì yìí tẹ̀nọ́ká. Pariwo ayọ̀ lọ sí Síónì. Are you going with us? Síónì tó lẹ́wà jùlọ. Ayọ̀ gòkè lọ sí Síónì, ìlú Ọlọ́run tó lẹ́wà. Ẹwà Ọlọ́run bo èmi àti ẹ lónìí. A kì í rí ọmọọba ká má rí dà sákì ọba lára ẹ̀. Láti òní lọ, ọwọ́ agbára Ọlọ́run ó mú kí ògo rẹ̀ kó yọ tuntun nínú ayé èmi àti ẹ. Lórúkọ Jésù, ògo, ẹwà, ọlá, agbára ìwà láyé Ọlọ́run ó sì dìbò mí, ó sì dìbò ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí, ó sì dìbò àwọn ọkọ wa, ó sì dìbò àwọn ọmọ wa, ó sì dìbò iṣẹ́ wa, ó sì dìbò ìpè wa, ó sì dìbò iṣẹ́ ìránṣẹ́ wa, ó sì dìbò ògo ìràwọ̀ àti àyànwọ́ wa. Gbogbo ibi tí a bá dé lágbàáyé láti òní lọ, ojú rere àánú Ọlọ́run yóò yé mi àti ẹ̀ka. Gbogbo ẹni bá rí wa, wọ́n rí ògo Ọlọ́run lára wa, wọ́n fi ọ̀wọ̀ Ọlọ́run wọ́n fi wọ̀ wá, wọ́n fi ọlá Ọlọ́run wọ́n fi bọ̀wọ̀ fún wa. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Lórúkọ Jésù olùgbàlà, àmín.